Mo gbe kini ohun de o musulumi elesin ola ka teti gbo e mo pe bi mo ba ti soro soke pere mo fe polongo ipepe esin lohun rara ka ye ogbo ni ti ile toko ni oke aba muslim community lo sagba teru eto nla amigboro titi ipepe ti se sababi imona ijo dodo esin musulumi ni won fe be wa pekelu ni fere njogi won ni ki lo de ta fi pe esin ohun lesin ododo esin islam se won lo ti ri ta fi pe lesin asin la omo niyan to ba ji to ba sin lohun o yato sa sinwi ewure pelu obo lasan lojo o si wulo foluwa to wo dagba dadan ni ka saye pelu iwa mimo o dadan ni ka sin lohun pelu teriba islam gan lesin asin la toto ka jo gbaye sin lori epe iso lohun laso lesin ohun dale lori kojo tawon abogi bo pe o si yato gedegede o si gbogbo awon esin agbele ro kari aye gbogbo esin to nti lana tin be la ko le loje amadaju la to fi nseri oro islam lesin ododo gbogbo eyan to taku ni o pada wa mo asiko ope mo tejumoro dijumoro ni oje bi alakeji aimo osi baba dori ta adajo gbogbo eti to di oju to ti fosi ni olawa ododo oro oke aba muslim community ni ipinle kwara lo npe wa si bi wa si leya olododun todun ni o gbarada alabala meji le kan soso ni nibi ti a o ti pade sheikh ismail mohammed roji ti won ti ma da wa leko lori haqiqatul islam kini papa esin islam gan abala keji ni Sheikh Said Hamza o ti ma fa edo ati ko mo okun yo latinu suratul an'am aya kokan le de iketale la dojo 151 to 153 labe ashe baba wa his royal majesty Dr. EA Adeyemi the oniwo of Okeaba kingdom olugbalejo agbani baba wa chief imam Okeaba isin alhaj Abdurrahman Sulaiman ati alhaj Asiwaju Salman Ogunlade are muslimi Okeaba isin ojo keji ile ya lo ma waye ni Okeaba central mosque ni ipinle kwara ago meji osan ni ka pade nbe mapo